àní ìtìjú ò mú wa láti sọ èdè tiwa ní gbangba, bẹ́ẹ̀ ẹ̀rù ò bà wá láti gbé àṣà tiwa lárugẹ torí wípé kí ni ikán kì í tijú àmọ́lé, èèrà kì í tijú àrínà, alápáǹdẹ̀dẹ̀ kì í tijú àǹfọ̀kiri ní gbangba ìta. Mo kí yín kábọ̀ sí ìkànnì wa, ìkànnì yín The Yorùbá Social Arena, àbí tó ṣe wípé wọn àmúyangàn lédè àti àṣà Yorùbá. Abala àròkò la wà báyìí, ibi ni a ti ń kọ́ra wa ní ọ̀nà mìíràn tí Yorùbá ń gbà sọ̀rọ̀ láì lo ọ̀rọ̀ ẹnu, ìyẹn ní ayé àtijọ́. Bí Yorùbá bá mú ìrùkẹ̀rẹ̀ tí wọ́n fi rán ẹnìkan sí àwọn ìjòyè ìlú, kí ni àròkò yìí túmọ̀ sí nílẹ̀ Yorùbá? Àrokò. Èyí túmọ̀ sí wípé ẹni tí ìrùkẹ̀rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí tó mú lọ fáwọn ìjòyè ìlú yìí, èyí ń sọ fún wọn wípé ẹni náà ni ọba kàn, ẹni náà ni kí wọ́n fi jọba. Tí àwọn ìjòyè ìlú yìí tí wọ́n bá sì ti ń rí ẹni yìí tí wọ́n ti rí àròkò yìí lọ́wọ́ ẹ̀, wọ́n á ti máa ṣe ìgbáradì láti fi ẹni náà jọba. Ṣe rí pé àṣà Yorùbá dùn, èdè Yorùbá sì lárinrin. Ẹ jẹ́ a máa gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ ká má bàa àṣàpò yàkọ́. Mi ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi ni Ààrẹ Mujib ọmọ ajé, omini finest, omini black, omini directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wàrà jù tí ń bọ nílé mọ̀lẹ́rù, dẹdẹmọkẹ òòṣà tí ń dẹ́rù bójó, àfínjú ọmọ Yorùbá tí ń gbélé Olódùmarè, ẹ̀jẹ̀ blẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. Ire